ọ̀gá mi tí wọ́n lè mi ò gbọ́ kú yín sè ọ́ lọ nínú ayé ó yà sọ pé oníyọ̀lẹ̀ wọ́n ṣe dáa ní ìwà rẹ̀ láyé ọjọ́ yẹn sọ pé àlàfi ìyáàdè jìgìdì gẹ́gẹ́ ìgbẹ́rì oya èmi kò fọ́ nù ayé bàbá nìyẹn sọ́lẹ̀ ọjà mọ̀ àti ilẹ̀ kúrò oya tẹ́ bàbá yẹn náà ìyẹn náà lọ báyìí náà lọ ayé. Ọlọ yìí pọ̀ dábì sẹ́ẹ̀ tí a lè nínú ayé. Kí ló ṣe ẹ̀? Ó ti wọlé ó tẹ̀lẹ̀ tẹ̀tẹ̀tẹ̀ ilẹ̀ tẹ̀tẹ̀tẹ̀ ní bàbá tẹ̀ ó ti yé ní bẹ́ẹ̀ bàbá ọmọ sọmọ yìí kò sí tuwálè mọ́ ó yá ṣe tuwálà fún wọn. ṣe tuwálà ẹ̀yọ́ wọn náà fi jẹ̀ sí bàbá. ẹ̀yọ́ padà máa máa lọ máa gbọ̀n bẹ́ẹ̀ yẹn o. máa lọ máa tẹ̀lé mi yẹn. ẹ̀yọ́ máa pè náà. Wobi ẹtì àkóńgbà ó ti yé ibà yẹn ẹtẹ pín ó ti yé ibà yẹn wọn ní ṣókí lọbẹ oge ọbẹ bàkú ló máa ń pọ̀ o ó ti yé ibà yẹn àbá sọmọ rírà wà tọwọ́ dẹ̀ gbé fún tọ́ba gbé fún àtẹ̀sọmọ rí bàbá mi àwọn akóyíjà láyé ń gbòòrò akọ̀wé pé nínú ayé ń gbé ibi táwọn bá rẹ̀ pè sí náà pè láyé pè ó ti yé ibà yẹn bàbá mi sọmọ rí náà yín o. ẹni sùúrù. Sọ́ọ̀lì. Sọ́ọ̀lì. Àwọn ọmọdé yìí náà ọmọ burúkú náà ọjọ́ tí wọ́n ó pọ̀ fún bàbá mi. Ẹ máa sọ pé àwọn ọmọdé yìí lẹ̀. Kàlásì. Ilé sí ẹ̀. Bẹ́ẹ̀ fún ìkọlẹ̀ síbẹ̀. Ẹ wo ẹ bọ́ ṣẹlẹ̀. Ní sùúrù. Ẹ wo èmi kò yín jẹ̀ṣẹ̀ gbọ́. Ọjọ́ rẹ̀ ló wọ̀ rẹ̀ mi. Ẹni sùúrù. Bàbá wa ń ṣe eré àbọ̀ ìsọ̀rọ̀ nílà wa. Bàbá rí. Ó ti yé ibẹ̀ inú ayérayé ń gbé lọ́wọ́ ilé ẹyin báyà yìí bàbá yẹn tó bọ̀ pé sọ̀mọ́ nínú àwà ilé ẹni àbọ̀ ẹ̀ sáà di ẹni àbọ̀ ẹ̀ lójú ẹ̀. Èmi tí mo gbọ́ wájú secondary school kan. Ó wá àwọn orí ẹ̀ ń gbísà. Aláyọ̀ kan wọ́n máa ṣẹlẹ̀ pé mi ò kí ń kó jẹ o. Ìyálégbà ó máa ń bójú wa jẹ́. Lọ́dọ̀ ìgbà tí màá ń wà mí wà ébọ̀ tí wàá ti jẹ́ ibi àná ibẹ̀ la wà ibẹ̀ la wà. Ìwọ̀n alẹ́ ẹ̀yà ìròjẹ̀ ní ọ̀pá àyàn alẹ́. Ó ti owó wèrè wo ṣé mi jà ní lówó kan mo jà lówó kan tì lánàá. Ẹ káàmù jà. Ẹ jọ mọ́tò tá a gbé síbí yìí dà. Ó wà ní Honda 65. Ó wà ní ká máa fi yín náà. Àbí ṣé ìwọ ń sùn gbà tá a pààkì mọ́tò. Mo lè wá bíbẹ̀ kẹ́ pààkì mọ́tò kẹwàá débi kẹ má bà. Ẹ̀jẹ̀ kó máa pọ̀. Kí ni nọ́mbà mọ́tò yẹn pé ká flash ẹ̀ á rìn jìbì tó bá wà. Ó yà jẹ̀nà bẹ́ẹ̀ fún kó ṣì kọ́là ẹ̀. Mọ́tò tí mo gbé síbí ọlọ́pàá kó gbogbo yín o. Ẹ kó díẹ̀. Wọ́n máa sọ bẹ́ẹ̀ mọ̀. Ó máa gbóró làwọn atẹ́ni tí bá ṣẹlẹ̀ gbòòrò ọlọ́pàá máa pàrọ̀ afẹ́ bí wọ́n fẹ́ gbọ́gbọ́gbọ́. Wọ́n á máa wá sọ ọ̀kan tá a fẹ́. Báwa bá dá wàhálà lẹ̀ wàhálà ní ṣẹlẹ̀ nìyẹn. Wàhálà wo lẹ fẹ́ dálẹ̀? Ẹ pọ̀ ọlọ́pàá dà. Ó dàbò orí òpè. Mọ́tò tẹ́mi gbé síbí. Ẹ pẹ́ lẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá wá mọ́tò ìjáde. Ó dẹ̀ sọ pé kí o mọ́tò dàgbà. Ọmọ west. Mo ti gbọ́. Tèmi ni tiẹ̀ o. Mo ti gbọ́. Ọkọ mi balẹ̀ pé mọ́tò yẹn ìṣẹ̀yẹ pàdé mi ni ẹwọ pé mi máa kó yín jẹ. Ó ti yé Sàmárì tún Sàmárì àwọn ní pọ́n mi ní ìdàgbọ́ yá mi sí tó bá ti pọ́n mi ní màá yẹ ẹ sí ó ti yé bẹ́yẹn lórí pẹpẹ tó wà nílẹ̀ yìí lórí mọ̀ọ́kú mọ̀ọ́ká tó wà nílẹ̀ yìí gangan náà tí pẹpẹ sí abá
Orí ọwọ́ yẹn. Oya. Àlàyé ìdí súnmọ́ jùlọ mọ́ yíyọ. Ẹ̀lú ẹ̀. Màá jọ gbogbo yín lójú ẹ̀ ríran. Ọ̀gá, jẹ́kẹ́ mi sọ nǹkan fún ẹ. Wo bí olóhùn mọ̀ wá rí nígbà tó kọ́kọ́ wọnú ilé. Ó dẹ̀ fi mọ́tò ṣọ̀wà. Àbí báwo? Ẹ̀yin lẹ jókòó lẹ́gbẹ̀ẹ́ mọ́tò tó. Àjọkọ̀ lẹ́gbẹ̀ẹ́ mọ́tò. Mọ́tò tí ẹ̀yin lẹ wà lẹ́gbẹ̀ẹ́. Ọ̀gá, máa. Ó lè lọ́wọ́ ilé Máa kó bẹ́ẹ̀. Ọ̀gá ó tẹ̀ sọ pé òun mọ̀ ya wa lọ́wọ́ kó mọ̀ yá ẹ̀ rí. Àjọ ìyá alájà ẹ̀ rí. Àwọn òṣùpọ̀ ẹ̀jẹ̀ tó jù. ẹni wọ́n jà wá mọ́tò jáde. Ẹ̀lú ẹ̀. Òṣàmọ̀. Pàdí mi ni ẹ o. Ẹ̀nà. Pàdí mi ni ẹ o. Tó ń gbẹ̀jẹ̀ ló fẹ́. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ dá lára? Galasi. Àlàyé ìdí súnmọ́ jùlọ mọ́ yíyọ. Àwọn ọkọ̀ ọjà ò láwọ̀. Oya pẹ̀pì kẹ́mẹ̀ẹ́lẹ̀ oya jókòó síbẹ̀ yẹn. Ó ti yé sọmọrí idán gangan bó ṣe wà yẹn ẹ̀kọ́ fún wa ní 1 mìlà ó ti yẹ. Wọ́n bí ẹ̀ẹ́dọ́gbọ̀n ṣe kí ni kó tẹ́ 1 mìlà 1 mìlà tí 1 mìlà bá ti dé nǹkan tó kéré ni mọ́tò yẹn á jáde lọ́wọ́ tẹ̀kẹsẹ̀. Kì í fún ẹ ní 1 million ṣé bó ṣẹ̀fẹ̀ tún mọ́tò rà ni? Ó ṣépè fún yín ni. Débi fún ẹ 1 million. Wọ́n bí Ọ̀túnba àbí kí ni wọ́n ń pè ẹ̀ èmi kọ́là mi lépò lójú o máa gbọ́ ayé lé. Ọmọ West. Débi ní tiẹ̀ o. Ẹ nà. Farabalẹ̀. Ọ̀túnba wọ́n ní 1 mìlà. Èló ló fẹ́ fún wọn? Ṣìngbá Bá mi sọ̀rọ̀. Ní rí mọ́tò. Ṣìngbá mi ò ní fún wọn. Ọ̀rọ̀ ilé ìkọ́ ọlọ́pàá o, ní rí mọ́tò. Èló lè fún wọn? Àwọn àbá dágòbè sílẹ̀ ọlọ́pàá fúnra ẹ̀ ló máa pè wá pé kí la fẹ́. Ọ̀rọ̀ jápa. Ayé wa dà. Ẹ fi ilẹ̀. Èló ọ̀dà kí ni wọ́n fẹ́ kí n yọ kò yé mi. Ṣé ẹ sọ fún bàbá yìí pé oní bàbá lálọ́ọ̀dù níbi tí mo gbé mi mo pọ́n. Ọmọ mi bàbá bá. Galasi. Ọmọ àdúrà ó ti tó. Kí ló fẹ́ ṣe inú ọmọ West máa fọ́ orí ẹ̀dá. Àtúbà ní sùúrù ó yá má bínú kí ló ṣẹlẹ̀ aláyé mi ìdán mi kankan ẹ ní sùúrù. Ọ̀túnba wàá fún ọ ní 100. No wàá fún 100. 100 sí wọn. Irú ọkọ̀ fi 7,000 sórí 100 rẹ̀. Ní sùúrù. Kọ́ fi 7,000. Èmi gbọ́ á fi 100 kún. Ó jẹ́ 200. Ó jẹ́ 200. Ẹ sẹ́rí àwọn pé onífèèyàn mímọ̀ sọ̀rọ̀ nílé ayé báwọn ṣe wà yìí sọ̀mọ́rí ni wọ́n ọ̀dẹ̀ ń ṣe nọ́mà bí Ọ̀túnba jẹ́ lọ pé òun ṣe kí ni ń pé òun mọ̀ wá rí sọ̀mọ́rí tèmi ṣe kí ni ó kó wa jẹ ó dẹ̀ la wa ó ti yé bẹ́ẹ̀ ẹ máa fọ̀ tó bá tẹ 100 yẹn. A máa yọ Ọ̀túnba kúrò lára yìí máa ń lọ yìí pẹ̀lú bẹ́ẹ̀. Playboy tàkáǹtì ẹ̀ fún wọn tàkáǹtì ẹ̀ fún wọn. Kí ló léyìí fẹ́ ṣe náà? Ó wà. 100. Ó wà. Àwọn tèmi lélẹ́yìí. Àpò bẹ́ẹ̀ ó máa yọrí. 39. Gẹ́gẹ́. Gbogbo àwọn mi ló ń gbọ̀n yìí. Báyìí ṣé kó ló máa ṣe jàre gbọ̀n yìí. Ọ̀dẹ̀ jẹ́. Wọ́n ti 60 million naira àti 100,000 naira kí ló wà nù ẹ̀ 100,000 60 million naira. Bọ́bọ̀ ló pa á níyẹn kẹ́ ẹ̀. Aláṣẹ wọn tó máa ṣe jàre ó ṣe kíá. Ọwọ́ yín ń gbọ́. ló lọ́ngbà Ṣé kọ́lù aṣọ kan náà lájọ wọ̀? ó ètò ló lọ́ngbà ọ̀nà tí mo lè ṣe fún yẹn yẹn tẹ ìsanwó náà. Ajé. Báńkì wo ni? Ó pè. Ó pè ló pè ọ̀pá pè. Ọbẹ̀ ló ń fa. Àlàyé mi bá yín. Màá ṣágídí wèrè. Máa Agídí jẹ́ wá tẹ̀síwá kékeré fún ẹ náà ní ni. direct. Àti ẹ̀mọ̀ bí wọ́n ti ẹ̀ lówó. agbanijó ti gbọ́ gbàgàn ó ti gbọ́ gbàgàn ó ti yé bá mi ìyẹn ó máa tẹ̀lẹ̀ sí àpò mi gangan ó fọ̀ 21 74 85 11 GTT yẹn náà ni ó máa kalẹ̀ síbẹ̀
jìbìtì ló lè ṣe. Ó girigiri síbẹ̀ o. Ó ti girigiri síbẹ̀ o. Ó ti wọlé èsì. Ẹ̀lú ẹ̀ Gálásì. Ọ̀yá rẹ̀ mú kí náà lọ gbé wá fún wọn. Ó ti yẹ. Láyọ̀ mọ jowó lọ o. Ẹ ṣé wọ́n wọ́ mọ́tò kú òǹbí ni àbí. Ẹ̀yin ẹ má wà rí. Kò tí ì yé mi. Ọ̀túnba. Ọkàn ní dìrò ojú kan o. Ọlọ́run. ọmọ ṣe lọ. Ọlọ́run tẹ̀jẹ̀ rí mọ́tò, ẹ tẹ̀jẹ̀ rí mọ́tò, ẹ pẹ́ lẹ́wọ̀n sẹ́. Mi ò ní gbà sẹ́. Ẹ̀wọ̀n àbí. Ògùrì. Wébí. Àwọn àti fẹ́ dágbọ́ máa jọ ń jẹ́ ajọ́ mú ni o. Ẹ mọ̀ ẹgbẹ́. Òòsàn ọlọ́pàá tó fẹ́ gbé agbára tó lè máa kó bí nínú àbẹ́tẹ̀ yìí. Àgbà wèrè wà. Ìwọ ló ń wọ ní gbogbo. Mọ́tò yìí náà ti gbé wọlé yẹ kẹ́ ẹ lọ gba mọ́tò yìí kẹ́ ẹ. Ó nìyẹn. Àṣẹlẹ̀ Gálásì. Gálásì. Ó ti lọ sílẹ̀.